Adénìkẹ́ Adéwálé o Àjọkẹ́ mi. Ayọ̀mídé Adéwálé o Àjọkẹ́ mi. Adénìkẹ́ Adéwálé o Àjọkẹ́ mi. Mo bá ẹ yọ̀, mo bá ẹ dúpẹ́, congratulations. Adénìkẹ́ Adéwálé o Àjọkẹ́ mi. Ayọ̀mídé Adéwálé o Àjọkẹ́ mi. Adénìkẹ́ Adéwálé o Àjọkẹ́ mi. Mo bá ẹ yọ̀, mo bá ẹ dúpẹ́, congratulations. Ọmọ owó yẹlé okú ọdún ayọ̀ ló mọ̀ ṣe lágbára Ọlọ́run ọba. Màmá Wálé okú ọdún o, congratulations. Màmá Kejì mo bẹ́ẹ̀ dúpẹ́ okú àṣeyẹ. Màmá Ìṣọ̀lá okú ọdún, happy birthday. Princess Fadérera ló ní kí ẹ. Adénìkẹ́ Adéwálé o Àjọkẹ́ mi. Ayọ̀mídé Adéwálé o Àjọkẹ́ mi. Adénìkẹ́ Adéwálé o Àjọkẹ́ mi. Mo bá yọ̀, mo bá ẹ dúpẹ́, congratulations. Adénìkẹ́ fẹ́nu rẹ̀ tí kò kọ òkèlè, ara rẹ̀ tí kò kọ aṣọ, ẹsẹ̀ rẹ̀ tí kò kọ bàtà, ìwọ yìí ó bàbá. Ẹnu rẹ̀ tí kò kọ òkèlè, ara rẹ̀ tí kò kọ aṣọ, ẹsẹ̀ rẹ̀ tí kò kọ bàtà, èmi ó yìí ó bàbá. Adénìkẹ́ mo bàbá ẹ yọ̀ ó kú oríire. Princess ló ní òkè ẹ ò wípé ó kú ọdún. Ọmọ owó yẹlé happy birthday, congratulations. Princess ló ní òkè ẹ ò wípé ó kú ọdún. Aláṣẹ Nikki Closet, ìyá aláṣọ ìgbàlódé níbi tán ti ń taṣọ tó jójú lówó, mo wá bá ẹ dúpẹ́. Ìwọ ló kú ọdún orí kádùn, lágbára Ọlọ́run ò ìgbọ̀dún ọdún kan ní. Ayọ̀mídé happy birthday ó kú oríire. Princess ló ní òkè ẹ ò wípé ó kú ọdún. Àjọkẹ́ kò mà níjà ṣe mọ́ òye, oníjà ṣe mọ́ òwà, oníjà ṣe mọ́ òye. Ọmọ Adéwálé o oníjà ṣe mọ́ o, ọjọ́ bí ọ̀tẹ́ yìí o kò níjà ṣe mọ́. Oníjà ṣe mọ́ òye, oníjà ṣe mọ́ o, ọjọ́ bí ọ̀tẹ́ yìí o kò níjà ṣe mọ́. Ọmọ owó yẹlé okú ọdún ayọ̀ ló sì máa ṣe o. Mọ̀mọ́ bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó tún jẹ́ kó ọ̀rọ̀dún tuntun. Bí eré bí àwàdà bí eré. Ọdún kan gbáko ó tún ti pín náà nu. Àjọkẹ́ mọ bẹ́ẹ̀ yọ̀ mọ bẹ́ẹ̀ dúpẹ́ o. Happy birthday to you o. Princess Fadérera ló kó mi síta bí ọmọ ọjọ́ mẹ́jọ ló ní kí wọ́n kí ẹ kú ọdún. Ló ní kí wọ́n kí aláṣẹ Nikki Closet bí kò fún ọdún tuntun. Ó ló ti sọdún èyí ó ṣe tẹ̀mí lágbára Ọlọ́run ọba. Àjọkẹ́ ọmọ Adéwálé Adénìkẹ́ mi jẹ́nsí Adélé bàbá tó fi ọlọ́mọ. Ìṣàgá ni ó kó wá sí o. Ọmọ aláyẹ̀rì owó òkú gbàgede. Ọmọ owó yẹlé ni ó kú yẹ̀dé ó tòsí oyọ́mọ ènìyàn. Ọmọ tòsí ṣubú lọ́jà bẹ̀rínrín. Owó yẹlé ṣubú o ariwo ta. Ọmọ olówó lórí bí ẹ̀kú tí kò ro tòsí ló ti bí ẹ̀kú bẹ̀rẹ̀. Adénìkẹ́ mi táìsàn bá ń sọ lòsì. Wọ́n lọ́la kọrí tún gbèsè rẹ̀ dé o. Ìjẹ́ tó bá sọmọ owó yẹlé. Wọ́n ní kó rọ́jú kó fata sẹ́nu nílé bàbá rẹ̀ ni. Owó yẹlé ni ọ́ ọmọ rẹ̀ ọ̀pọ̀kọ̀ káyabá kárẹ̀ lé o. Ọmọ kóòdù àjàrò ọmọ yẹlú ògògò ọmọ gẹrẹwúyà lásọ ọmọ bóbólókò adìwálé bí òbólókò àfijà rẹ̀ digi wálé. Adénìkẹ́ mi ọmọ apẹ́lẹ́ ìkùlé ẹlẹ́yìnkùlé. Ó ní bó pẹ́ títí oorun a máa mọ́ nílé lọ. Kì í kúkú ṣe bí tolè kì í kúkú ṣe bí tolóhùn. Ilé ọmọ amújàrá roko ọ̀lẹ́. Happy birthday to you o. Adénìkẹ́ mi Ìṣàgá ni ó kú máa sí o. Ọmọ fọ̀sẹ́ ìjagun ọba ìgbọ́dún ọdún kan ni. Wà máa ṣe lógúnlógún wà máa ṣe nígbànígbà. Princess Fadérera ọmọ bá níṣẹ́rí ọmọ káfọ̀ pàwà káfà jẹwa. Ọmọ oṣù lákẹ̀sán ọmọ wájú ọlọ́kọ̀ ìmísowó ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ àṣẹdìgbàlẹ̀kẹ̀. Àti Àyọ̀ká mi Àyọ̀ká ọlọ́gẹ̀dẹ̀ Dọ̀tun Manuel náà ní kí n mọ̀ kí ẹ kú ọdún o. Wọ́n ló ti ṣèyí wá sàmọ́dún lágbára Elédùmarè ọba. Nínú owó nínú ọlá èkó tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ o. Ìjẹ́ tó bá dọdún tó ń bọ̀ kájọ wá péjú ṣe. Èmi bàbá ọmọ sọ bẹ́ẹ̀ o. Adénìkẹ́ Adéwálé Ayọ̀mídé ó ti jẹ́ bẹ́ẹ̀. Adénìkẹ́ wọn ò ní kó bá ẹ òwe. Ó dẹ̀ ní kó bá yan o. Àbó ti wù kó pẹ́ ò dẹ̀ níbi játijàti. Oníjà ṣe mọ́ òwe. Oníjà ṣe mọ́ o. Ọjọ́ bí ọ̀tẹ́ yìí o kò níjà ṣe mọ́.